alaikum. Salam alaikum o. Ajike làwa kí o. Ajike làwa kí o. Ajike dára ó pọ̀ gan. Ajike dára ó pọ̀ gan. Ẹ̀tàrà ṣàlẹ̀ mi ń kí. Ọmọ Àjàgbé òpó. Ọmọ Àjàgbé òpó. Ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé. Ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé. Arógun mọ̀mọ́ sá. Arógun mọ̀mọ́ sá. Arógun mọ̀mọ́ sójú. Arógun mọ̀mọ́ sójú. Àpọ́nbẹ́pò rẹ̀. Àpọ́nbẹ́pò rẹ̀. Ṣebí Ìbàdàn nílùú rẹ̀. Ìbàdàn nílùú rẹ̀. Ìbàdàn nílùú òjò. Nílùú òjò. Ṣebí Ìbàdàn nílùú Àjàyí. Nílùú Àjàyí. Ẹ̀yin tún lọ́mọ ìlú Ìbíkúnlé. Ọmọ ìlú Ìbíkúnlé. Ẹ̀yin lọ́mọ ìlú Ògúnmọ́lá. Ọmọ ìlú Ògúnmọ́lá. Ọmọ ológbòjò wájò Àjíkẹ́. Ọmọ ológbòjò wájò. Ìjọ ń bẹ lẹ́sẹ̀ rẹ̀. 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 Ó yá ení bí ení. Èjì bí èjì. Ẹ̀ta ń ta gbá. Ẹ̀rin wọ̀rọ̀kọ̀. Àrùn gbójó. Ẹ̀fà àti èlé. Ìró míró. Ìró bàtà. Mọ̀jálá kẹsàn-án. Tàǹgàlẹ̀ wá. Òdìlé Àjíkẹ́ o. Ọmọ Dásánlá. Òdìlé Àjíkẹ́ o. Àjíkẹ́ Adékú ọdún o. Àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ lọ́mọ ṣe. Òní sọdún bànújẹ́ lọ́lá Ọlọ́run ọba. Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àjò òrosùn. Ọmọ àjẹ̀gbín yóò níyàn ọmọ àjẹ̀gbín jẹ ìkara wọn máa fi ìkara ń fọ́rin mu. Èèyàn máa gbọ́ sásá mọ́ sásá ẹ̀ tún dé. Bàbá rẹ̀ la gbọ́ yaya mọ́mọ́yà. Òkè gúlútù ìgbọ́tẹ̀ fífà sábà rí igbó sùúrù bàbá yín fi ibo ológun. Ológun ò ní káàárẹ̀ o. Ọ̀sábàárẹ̀ ò kọjá. Màrímà kọ́gun. Ìbàdàn ìlú Òjó. Ìlú Àjàyí. Ìlú Ìbíkúnlé. Tògúnmọ́lá. Olódògbò kẹ̀ríkẹ̀rí lójú ògùn òwò kẹ̀mbẹ̀rẹ̀ bíi ìjà. Àgbàlá Ògúnmọ́lá jòkó bá fẹ́ lòmíì lọ. Àgbàlá Ògúnmọ́lá ó tó kòkó sáré. Ọmọ adágbọ́n yọ̀ kí ọmọ asúnké bí ẹni súnmọ́. Òjò láàárọ̀ mi wẹ̀ nílé Àrólú. Ṣé mo dúpẹ́ pé okun Àjọkẹ́ àtàmọ̀kẹ́. Àjíkẹ́ opomulero lẹ́ báńkì báwo ni ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àjò òrosùn. Àjíkẹ́ kúrò lọ́mọ àgbékọ̀rùn roko. Àjíkẹ́ tẹ́ rí wọn lórí ìrì ọmọ láwùjọ ni. Ọmọ kan bí ẹgbàgbé jẹ́ ọmọ Àjàgbé opomulero. Ọmọ Àjọkẹ́ ẹbí wọ ní kí n kò mọ̀ gbọ́ mẹ́rin ọ̀sìn ìgbóhùn erin tó rọ ọmọ sọ báwọn jiyọ lọ́bẹ̀. Àjíkẹ́ kúrò lẹ́ni àfọwọ́rọ́ sẹ́yìn láwùjọ. Ọ̀pọ̀ ọdún o àṣẹ ìṣe àfọdún ọdún ayọ̀ lọ́mọ ẹ̀ṣẹ̀ lọ́la ọlọ́wọ́n bá. Ìbàdàn lónìí dákàlù kan bẹ̀rẹ̀ ọ̀tẹ́ gbòǹgbò ọ̀nà sómi sùúrùsù. Àpẹ́ bí mo bá ń lọ ní àbẹ̀ òun gbogbo ẹ̀ lọ́la gbẹ̀rẹ̀. Ìbàdàn kí ni sọ rẹ̀ o. Ṣòṣò ni. Ó gbé kí ni sọ rẹ̀. Ṣòṣò ni. Kí lẹ jẹ lánàá. Ẹran ṣíkìnì. Kí lẹ fi jókòó. Kùṣíṣíà ni. Ibo níbi iṣẹ́ yín. Àgìrì kọ́ṣọ̀ ni. Ìbàdàn kí ni sọ rẹ̀ o. Ṣòṣò ni. Ọmọ Ìbàdàn kí ni sọ rẹ̀. Ṣòṣò ni. Ó jẹ́jẹ́ ń yapa lọ bàbá rí Àjàgbé lọ. Òpó ni ó kò lè mi. Òpó di púpọ̀ lọ́dọ̀ mi ni opomulero mọ̀já lẹ́gàn. Abíọ́dẹ̀sù ara wa tó bọ́ lọ́yún tán. Ọmọ bí o bá sẹ́sọ bí o ṣéjì gbàrà ìlẹ̀kẹ̀. Onírúurú di la bámọ̀ rí bí kókó bí ewo. Ọmọ ẹlòmíì bá bọ́ra sílẹ̀ àjò wọ. Ẹlòmíì bá bọ́ra sílẹ̀ àjò mọ̀jì. Ẹlòmíì bá bọ́ra sílẹ̀ àṣìdá bí àti alá. Àjíkẹ́ bọ́ra sílẹ̀ ó sì jọmọ gidi. Àpọ̀nbẹ́kọ rẹ̀ olórí ìrì ọmọ láwùjọ. Ọmọ kan bí ẹgbàgbé ìjẹ olórí ìrẹ ni. Àjíkẹ́ mi ti dà Àjíkẹ́ UK láṣẹ lẹ́dùnmọ́rí ọba. Ayọ̀ tó fi wá sílẹ̀ nílé náà lọ́ máa bá wa lágbára ọlọ́run ọba. Bàálù rẹ̀ ò ní já láṣẹ lẹ́dùnmọ́rí ọba. Ọ̀nẹ́ bá wọn ganjú kù. Ọdún tó wá sílẹ̀ yìí ò ní jáse mọ́ lọ́lọ́ ọlọ́run ọba. Ọmọ Dásánlá Káúsárà mo pé má bábí yóò pé ta ní nkọrin ewì sí ọ létí ta ní nkọrin kì í ọ́ làjẹ́ gan. Mo mọ̀ gbọ́ mẹ́rin ọ̀sìn ìgbóhùn erin làbákẹ́ opomulero mọ̀já lẹ́gàn. Opomulero ní ìpalọ̀ bàbá mi Abíọ́dẹ̀sù ara wa tó bọ́ lọ́yún tó kú ọdún ọ̀sìn wá ṣe yẹ.
gbogbo ẹbí ni wọ́n ní pọ́mọ̀sá ọdún Fatima àti Warisi Abdulbasiti Àṣàkẹ́ Yẹsira Atọ́lámilẹ́kan ẹ̀gbọ́n rẹ̀ gbogbo wa la wá kí ọgbọ́n ọdún o àṣeyíṣà ọdún ayọ̀ lọ́mọ ẹ̀sìn ò lórí ìrì ọmọ. Àjọkẹ́ Akéwì àtàwọn Akéwì ń bẹ níyà yẹn lọ́wọ́lọ́wọ́ wọ́n ní pọ́mọ̀sá ọdún ní owó náà la nínú ìdèdè ní ikú tí ń ṣe ìbẹ̀lẹ̀ ọ̀rọ̀ gẹ́gẹ́ gbogbo la bá kí Akéwì yù ní kẹta